Arẹwà ilé mo wà tí mo gbọ́ mọ́rọ́gbọ́rọ́ dó. Ọ̀dẹ̀dẹ̀ ni mo wà tí mo gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ ẹsẹ̀ tó ń dún. Gbogbo ará alẹ́ bá múra wọn ló dilé Alhaji Samson. Ó ti yá ọlọ́jọ́ bí o ìwọ là ń kí ìwọ là ń kí. Abdul la ṣe fọlọ́dùmarè tó dá ọ sí. Chukurali láì la ṣe fún Aláwù Sátì. A ti dúpẹ́ ọjọ́ ti pẹ́ o ìgbà ti kò. Òní lọ́jọ́ bí ọmọ Adéyínká ìní gbogbo òlú ṣe ń fò fáyọ̀. Alhaji Samson Àlàó Adéyínká. Ibi ọ̀gá bá ká sí oúnjẹ ọ̀gá tí ń bọ̀ o. Ire kàǹkà tí ó kọ̀ tá láyà ni kí wọ́n máa gbé ká ọmọ kò sì ní kàmù. Ọmọ Adéyínká o next level ló kàn níṣó lókè òní jábọ́. Òkè làrá ti ń sọ òní wálẹ̀ kó wọlé ọlọ́wọ́n bá mi Àláwùrà. Happy birthday to you. Olówó orí mú ìfàtú Àjàbí. Bàbá Suliat bàbá Adéọlá. Every 1st of July ńlá rántí ọjọ́ tàbí ọ̀sáyé kó ní ojú ojú ṣèṣì yìí. Bàbá Zainab kú oríire òní o. Oríire tó wọlé tọ̀ ọ́ ní dàwátì tó wọlé ọlọ́wọ́n bá mi òkè. Bàbá Fátímọ̀ máa ṣàmì. Ire lójú owó rí ojú rẹ̀ ò ní rí bí. Ọlọ́jọ́ bí òní òní sílẹ̀ tẹ̀. Happy birthday to you. We wish you many more years in good health with money. A kì í bá ní ayọ̀ láìkú. Owó máa ṣe fi ọ́ sílẹ̀ nígbàkigbà. Ó ti yá jẹ́ bá ọ délé ọlọ́jọ́ bí òní. Ìwádìí ìgboro kọ̀ọ̀kan. Ìgboro lákìsá mẹ́fù oyè. Alára mọ̀kọ́ yìí kọ́nìyàn lọ̀rọ̀ kọ́ni lẹ́jọ́ àwíjàre. Kí wọ́n kò wóró ọ̀run má bàa dàálẹ̀. Alhaji Samson ẹ̀yin lọ máa borí iṣu tó gbọ́lọ́. Àbí iṣu kàràbàtà lédè ìjọba bọ́ bí ẹni ẹ lọ́mọ. Ńlá lè láì ṣe ṣẹ́pọ̀ òwe. Ńlá lè ṣẹ́pọ̀ òwe. Ìgboro bí kẹtẹ tó dẹ́gẹ́ bí gbogbo ọmọ ẹ̀ lágbòó. Èdè mú wá sọ̀tọ̀sọ̀tọ̀. Ọkọ̀ mú ìbátú Àṣàbí. Olówó òdùnú ni ó. Ẹ̀yin lájí bá ṣe ọmọ èdè ọjà. Ọmọ sunkún bá dé nìrọ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ají pépé ṣeré. Ọmọ òun lápá òun gbogbo. Ọmọ òun gbogbo òun lápá. Ará òun kì í rọ́rọ́. Àwí ìdẹ́rù kúrò ní òun lábẹ́rin jọ. Ẹ̀yin lọ́mọ sunkún bá dé o. Òní mọ́là, ọ̀la mọ́là. Ní òjẹ́ gọ́ọ̀mẹ́ntì tí ó là nílé òun lábẹ́rin jọ. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ tí mọ́lẹ̀ ń ṣẹ̀ṣọ́. Bí bàbá yìí ti lówó tó ló fi ṣoge. Ẹnu là ń wúpọ̀wọ́. Ẹnu là ń wúpọ̀wọ́. Ẹnu là ń wúpọ̀dèrè gbogbo nílé òun lábẹ́rin jọ. Ẹ̀yin lọ́mọ eégún alùpùpù àti kákọ̀pọ̀ ẹ̀wù. Ọmọ ọlọ́jọ́ bí o. Okú oríire òní. Àṣẹ iṣẹ́ mi ìbò ti ṣe ṣọdún yìí. Ó ṣe tẹ̀mí ìbówó náà lọ́wọ́ bá mi Àláwùrà. Tó bá wá gbọ́ kíkì yìí. Àtẹ̀bí àtọ̀rẹ́ gbogbo ẹni tó súnmọ́ pátá ni wọ́n pé ká máa kí ọ pé.